àjọ múríkì ní sẹ̀ríà ti bẹ̀rẹ̀ nílùú ìbàdàn, èkó àti abẹ́òkúta. bákan náà làjọ can, ẹgbẹ́ afẹ́nifẹ́re àtàwọn oníṣẹ̀ṣe fèsì sọ̀rọ̀ tó tẹnu Sultan jáde lórí ìdásílẹ̀ ilé-ẹjọ́ sẹ̀ríà. ọ̀rọ̀ tí Sultan ìlú sokoto alhaji muhammad sahad abubakar sọ lórí ìfilọ́lẹ̀ ilé-ẹjọ́ sẹ̀ríà ló ti dá oríṣiríṣi awuyewuye àhesọ̀rọ̀ sílẹ̀ káàkiri. Sultan ní ilé-ẹjọ́ sẹ̀ríà gbọ́dọ̀ wáyé nípìnlẹ̀ èkìtì àti ọ̀yọ́. àjọ ọmọlẹ́yìn kristẹni Christian Association of Nigeria can, àjọ murik tó ń rí sí ẹ̀tọ́ àwọn mùsùlùmí, ẹgbẹ́ afẹ́nifẹ́re àtàwọn oníṣẹ̀ṣe ti fèsì sọ̀rọ̀ Sultan lórí ìdásílẹ̀ ìgbìmọ̀ àti ilé-ẹjọ́ sẹ̀ríà lẹ́kìtì àti lọ́yọ̀ọ́. nígbà tí ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, alága àjọ can nípìnlẹ̀ ọ̀yọ́ ẹni ọ̀wọ̀ Joshua Akinyemi sọ pé ìgbìmọ̀ àti ilé-ẹjọ́ sẹ̀ríà kò lè bẹ̀rẹ̀ nípìnlẹ̀ ọ̀yọ́ àti nílẹ̀ yorùbá lápapọ̀ nítorí kì í ṣe òfin tí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ṣe àgbékalẹ̀ rẹ̀. ẹni ọ̀wọ̀ Akinyemi sọ pé nǹkan tó yẹ káwọn tó ń pè fún òfin sẹ̀ríà ṣe ni pé kí wọ́n lọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ọ̀yọ́ kí ilé sì fọwọ́ sí i. ó ní lẹ́yìn náà nílé yóò gbé òfin ọ̀hún lọ síwájú gómìnà ẹni tí yóò buwọ́ lù ú kó tó lè dòfin. alága àjọ can nípìnlẹ̀ ọ̀yọ́ sọ pé kì í ṣe pé àwọn ọmọlẹ́yìn kìrìsìtẹ́nì ń bẹ̀rù òfin tàbí ilé-ẹjọ́ sẹ̀ríà. ó ní àwọn tó ń pè fún ilé-ẹjọ́ sẹ̀ríà ló ní láti lọ ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. ó ní ilé asòfin ìpínlẹ̀ ọ̀yọ́ kò mọ ohunkóhun nípa òfin sẹ̀ríà tí wọ́n ń pè fún. báwo ló ṣe fẹ́ kẹsẹ̀ járí? ó ní báwo gan ni wọ́n ṣe fẹ́ ṣe àgbékalẹ̀ òfin tí yóò wà fáwọn èèyàn lásán. alága àjọ can ní gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ ṣèyí mákindé ti fi èròǹgbà rẹ̀ hàn lórí ọ̀rọ̀ sẹ̀ríà náà pé ìwé òfin orílẹ̀-èdè nàìjíríà nìkan lòun mọ̀ nípìnlẹ̀ ọ̀yọ́. ó ní kò sí bí ilé-ẹjọ́ sẹ̀ríà ṣe máa dájọ́ tí gómìnà kò ṣe ní padà ṣe ìbuwọ́lù sí ìdájọ́ ilé-ẹjọ́ sẹ̀ríà bá dá. alága àjọ can nípìnlẹ̀ ọ̀yọ́ sọ pé gbogbo èèyàn ló fẹ́ kí àwọn tó ń béèrè fún sẹ̀ríà sí ohun tó yẹ kí wọ́n ṣe tí wọ́n bá fẹ́ kí òfin náà fẹsẹ̀ múlẹ̀. olùdásílẹ̀ àjọ murik tó ń rí sí ẹ̀tọ́ àwọn mùsùlùmí ọ̀jọ̀gbọ́n Isiaq Akíntọ́lá bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ó wí pé ìgbìmọ̀ sẹ̀ríà làwọn ń béèrè fún kì í ṣe ilé-ẹjọ́ sẹ̀ríà nílẹ̀ yorùbá. ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá sọ pé ilé-ẹjọ́ sẹ̀ríà máa nílò àgbékalẹ̀ òfin kí ó tó lè ṣeé ṣe. ó ní ìgbìmọ̀ sẹ̀ríà ti bẹ̀rẹ̀ iṣẹ́ nílùú ìbàdàn láti ọdún 2002. olùdásílẹ̀ àjọ murik ni ó jẹ́ ìyàlẹ́nu fóun pé mákindé sọ fún gbogbo àgbáyé wípé kò sí sẹ̀ríà nípìnlẹ̀ ọ̀yọ́ nígbà tí ó ti bẹ̀rẹ̀ láti ọdún 2002. ó ní ọjà ọba ní ìgbìmọ̀ sẹ̀ríà ti ń jókòó nílùú ìbàdàn tí wọ́n ti ń gbẹ́jọ́ àwọn mùsùlùmí. ó ní ìgbìmọ̀ sẹ̀ríà ti ń jókòó ní mọ́sálásí ńlá nílùú abẹ́òkúta. bákan náà ni ìgbìmọ̀ yìí ti ń jókòó lágbègbè Victoria Island nípìnlẹ̀ èkó. ó ní kò kan àwọn ọmọlẹ́yìn kìrìsìtẹ́nì rárá. ìgbìmọ̀ sẹ̀ríà yìí kò lè dájọ́ fún ẹnìkankan. ó ní àwọn náà mọ̀ pé àwọn ò lè ní ilé-ẹjọ́ sẹ̀ríà nílẹ̀ yorùbá láìsí òfin tí ilé ìgbìmọ̀ asòfin àti gómìnà ti buwọ́lù. ṣùgbọ́n àwọn gómìnà ilẹ̀ yorùbá ń sọ̀rọ̀ sẹ̀ríà láti fi tako àwọn mùsùlùmí. ó ní àwọn gómìnà ń tako ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn mùsùlùmí tó wà nílẹ̀ yorùbá láì nídìí. ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá ní àwọn gómìnà fẹ́ dá ogun sílẹ̀ nílẹ̀ yorùbá ni pẹ̀lú ọwọ́ tí wọ́n fi mú ọ̀rọ̀ sẹ̀ríà. lórí ọ̀rọ̀ náà ní èèkàn nínú ẹgbẹ́ afẹ́nifẹ́re Renewal Group Honorable Wálé Ọ̀sùn ti sọ pé kò sí ohun tó kan Sultan ìlú Sokoto lórí ọ̀rọ̀ ilẹ̀ yorùbá. Honorable Ọ̀sùn sọ pé láti ọjọ́ tó ti pẹ́ ní mùsùlùmí àti kìrìsìtẹ́nì tó fi mọ́ àwọn ẹlẹ́sìn àbáláyé tí jọ ń gbé pọ̀ láìsí ìjà. ó ní àwọn tó ń béèrè fún sẹ̀ríà nílẹ̀ yorùbá fẹ́ fi pa owó ni. Honorable Ọ̀sùn ní àwọn ọmọ yorùbá mọ ohun tí wọ́n fẹ́ fúnra wọn, kì í ṣe ẹnìkan láti ìta ló máa sọ fún àwọn ohun tó yẹ kí wọ́n ṣe. ó ní orílẹ̀-èdè olómìnira ní nàìjíríà pẹ̀lú ìwé òfin agbára Sultan kò ju Sokoto lọ. Sultan kò lágbára láti dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ yálà ní èkìtì tàbí ọ̀yọ́ tàbí nílẹ̀ yorùbá kankan. ààrẹ ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀ṣun olúọmọ ọ̀mọ̀wé olúṣèyí àtàndá náà ti sọ pé àwọn oníṣẹ̀ṣe ò faramọ́ ìdásílẹ̀ ilé-ẹjọ́ sẹ̀ríà nílẹ̀ yorùbá. ọ̀mọ̀wé àtàndá ní Sultan ìlú Sokoto tàbùkù ilẹ̀ yorùbá lórí ọ̀rọ̀ tó sọ pé ilẹ̀ yorùbá gbọ́dọ̀ fààyè gba òfin sẹ̀ríà. ó ṣàlàyé pé ilẹ̀ yorùbá kò nílò ilé-ẹjọ́ sẹ̀ríà mọ́ torí ilé-ẹjọ́ tí ìwé òfin nàìjíríà fọwọ́ sí wà káàkiri àwọn ìpínlẹ̀ yorùbá. ọ̀mọ̀wé àtàndá ní àwọn orílẹ̀-èdè tàbí ìpínlẹ̀ tó ń lo òfin sẹ̀ríà ni wọ́n lè máa lo ilé-ẹjọ́ sẹ̀ríà kì í ṣe ilẹ̀ yorùbá. ààrẹ ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bí àwọn ọmọ yorùbá ṣe tako ọ̀rọ̀ sẹ̀ríà ohun tó fi hàn ni pé kò lè fẹsẹ̀ múlẹ̀. ó ní ilẹ̀ yorùbá kì í ṣe ilẹ̀ mùsùlùmí bó tilẹ̀